Mo ṣe ẹ̀làbọ̀rú, mo ṣe ẹ̀làbọyè, mo ṣe ẹ̀làmọyè bọ́ síṣẹ́ o. Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ ti ń láǹfààní láti máa gbọ́ mi. Ẹ ṣeun tí ẹ̀ ń bá wa ká lọ níkànnì Ohùn Olódùmarè TV. Ẹ jẹ́ ká jọ wo kọ́mẹ́ǹtì ẹnìkan. Lóòótọ́ tó wá síbi ká sọ òótọ́, ẹni yìí right. Wọ́n right. Ṣùgbọ́n ìdí tèmi fi tako ọ̀rọ̀ yìí ni pé Ifá wí ó ní àkéké sọgi sà, ẹnu awo nìbà, ẹnu awo làṣẹ wà. Táwo bá ní wọ́n lájé, ó ní wàá mọ̀ lájé. Àkéké sọgi sà, ẹnu awo nìbà, òun àṣẹ wà. Táwo bá ní wọ́n nírè gbogbo, wàá mọ̀ nírè gbogbo. Àkéké sọgi sà, ẹnu awo nìbà, ẹnu awo làṣẹ wà. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ń jáde lórí àwọn wa ó ní í ṣe pẹ̀lú tí ń ṣẹlẹ̀. Ẹni yìí wọ́n sọ nítòótọ́ ó sì lè rí bẹ́ẹ̀, ṣùgbọ́n kò ní rí bẹ́ẹ̀. Dùgbẹ̀dùgbẹ̀ ń ṣe bẹ́ẹ̀ ni kò ní ìjà o. Ilẹ̀ yìí máa ń ṣe bẹ́ẹ̀ ni kò ní run. Dùgbẹ̀dùgbẹ̀ ń ṣe bẹ́ẹ̀ ni kò ní jà. Ilẹ̀ Yorùbá ń ṣe bẹ́ẹ̀ ni kò ní run. Tá bá ní tí ń bẹ lóòró ṣubú, torí pé a ti sọ pé yóò ṣubú nìdí tá a fi ní ṣe nǹkan kan sí kó má bàa ṣubú. Ṣùgbọ́n tí nǹkan bá fẹ́ ṣubú tẹ́ bá ní kò ní ṣubú, torí pé ẹ sọ pé kò ní ṣubú nìdí tẹ́ fi ṣiṣẹ́ tọ̀ kó má bàa ṣubú. Ìdí nù tí mo fi sọ pé kò ní ṣubú. Ilẹ̀ Yorùbá kò ní parun. Ilẹ̀ Yorùbá kò ní parun. Olódùmarè ọba tó ṣẹ̀ wálẹ̀ kò ní jẹ́ kílẹ̀ yìí ó parun. Ìdí tí mo tún wá fi sọ pé kò ní parun ò ní wípé tó bá ṣe pé ilẹ̀ yìí ó parun ni, ó yẹ kó ti parun tipẹ́. Tó bá ṣe pé ilẹ̀ yìí ó parun, a ní rírú àwa wọ̀nyí. Ẹ mọyì òjò tó ti rọ̀ nílẹ̀ yìí tílẹ̀ ti fa mu. Ká wo pé nígbà tí wọ́n ń ṣòwò ẹrú, bóò ni wọ́n ṣe káwọn èèyàn ń gbà tó fi jẹ́ pé àwa sì tún kù lórí ilẹ̀ yìí. Bóò làwọn tí ń jèrè ọkàn ṣe ń pariwo lójoojúmọ́ tó jẹ́ pé létí irú àwa kan nígbà téèyàn ń pọtọ́, téèyàn kàn ń pariwo tí ò nítumọ̀, bẹ́ẹ̀ ló ṣe rí sírú àwa. Torí pé ó rí bẹ́ẹ̀ sírú wa ni mo fi gbàgbọ́ pé àní kò ní parun. Ṣùgbọ́n tí ò bá wá ní parun, iṣẹ́ ọwọ́ gbogbo wa ni. Tá a bá fẹ́ sọ pé kò ní parun, iṣẹ́ ọwọ́ tèmi ó wà ńbẹ̀, iṣẹ́ ọwọ́ gbogbo wa wà ńbẹ̀. Ipa tí wọ́n bá mọ̀ mo lè kó tí ò fi ní parun máa kó. Tó bá ṣe pé kó o sọ èdè bàbá rẹ, ìnípa tí wọ́n rò pé o lè kó láti má jẹ́ ó parun máa kó, máa sọ èdè bàbá rẹ. Tó bá ṣe pé kó o kọ́ ọmọ rẹ lédè ní ipa tí wọ́n mọ̀ pé o lè kó tí ò fi ní parun máa kọ́ ọmọ rẹ lédè. Tó bá ṣe pé irú àwa ń sìn kárúbọ̀ làwa gbà pé a lè ṣe láti ran ìlú wa lọ́wọ́, àwa ó máa rú. Tó bá ṣe pé ká fi ìlànà àwọn bàbá wa ṣe súre la fi rò pé àwa lè kó tí ò fi ní parun, àwa ó máa kó gẹ́gẹ́ bí ẹlẹ́bọ̀ tó proud, àwa ó máa ṣe tọ̀dọ̀ wa ń so. Ṣùgbọ́n tí ò bá ní parun, iṣẹ́ ọwọ́ gbogbo wa jọ ni. Ẹ̀yin tí ẹ bá ń bá wa lọ láti ọjọ́ tó ti pẹ́ lórí ìkànnì yìí, mo ti sọ rí lórí ìkànnì pé tílẹ̀ yóò bá dùn tí ó bá dáa, kò ní sẹ́yìn àwọn bàbá wa nínú ẹ̀sìn ìbílẹ̀. Yálà ó jẹ́ babaláwo, yálà ó jẹ́ eléégún, yálà ó jẹ́ olórò, yálà ó jẹ́ oníṣàngó, yálà ó jẹ́ ọlọ́ya, yálà ó jẹ́ ológbóni, yálà ó jẹ́ ẹlẹ́gbẹ́dé, yálà ó jẹ́ ọlọ́ṣun, yálà ó jẹ́ ohunkóhun, gbogbo ohun tó bá lòun ń ṣe nínú ẹ̀sìn ìbílẹ̀ àti má jẹ́ kílẹ̀ yìí ó túká kó dàrú ọ̀dọ̀wọ́ gbogbo àwọn tó nílẹ̀ yìí. Ẹ má rò pé àwọn tó bàjẹ́ ni ó tún ṣe o. Àwọn tó bàjẹ́ wọ́n ń ṣe tiwọn sápò ara wọn. Olódùmarè kankan kò rán àyàn
tílẹ̀ yóò bá dáa kò ní yẹ̀ lẹ́yìn gbogbo ìṣòro. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣòro, yálà ó ń ṣòro ọba ni o, yálà ó ń ṣòro kinní kan o, tílẹ̀ yóò bá dáa kò ní yẹ̀ lẹ́yìn yín. Bórílẹ̀ yìí ṣe burú tó lónìí tó jẹ́ pé tá a bá rìn ẹ̀rù ń bà wá yìí, bí orílẹ̀ yìí ṣe rí bó ṣe lóun rí lónìí tó jẹ́ pé ogun olè jíjà, ogun ajínigbé, ogun gbá ogun àwo bó ṣe lóun fẹ́ pa ayé run mọ́ wa lọ́wọ́ yìí, tí àwọn ọba wa bá ṣe ojúṣe tó yẹ kọ́ba ó ṣe, èmi gbàgbọ́ pé yóò dáa jù báyìí lọ. Ìjọba lè ṣojúṣe tiwọn bí wọ́n ṣe ń ṣe, ìjọba lè mọ̀ ṣe bí wọ́n ṣe ń ṣe lọ. Tí àwọn ọba wa bá pawọ́pọ̀ tí wọ́n bá ṣojúṣe tó yẹ kọ́ba ó ṣe nínú ìlú oníkálukú wọn, èmi gbàgbọ́ pé orílẹ̀ yìí yóò dáa jù báyìí lọ. Orílẹ̀ yìí yóò dáa. Ṣùgbọ́n ta ni ó bá ń sọ fáwọn ọba pé kí wọ́n ṣe ojúṣe tó yẹ kọ́ba ó ṣe nínú ìlú oníkálukú wọn, kí wọ́n lè mọ̀ pé èèyàn jọba, iṣẹ́ ni wọ́n gbé léèyàn lọ́wọ́. Tó bá ṣe pé ẹ nílò ẹsẹ̀ Ifá tí Ifá fi sọ pé bá a ṣe débí rèé àti bá a ṣe kúrò ńbẹ̀ rèé, àwa ó kì í fún yín, torí ẹ̀ la ṣe wà ńbí.